ẹ̀mí ogun kábíyèsí ẹ̀kú dìde. Bàbá wa kábíyèsí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ ni wọ́n gúnlẹ̀ sí sáìtì Dollar Constructions Nigeria Limited níbi ilé alárààgbà ìdá tí gbogbo tolórí tẹlẹmù tí wọ́n ń ra lé ń bẹ̀. Bàbá kábíyèsí wá ṣàdúrà síbí wọ́n ó sì tún fẹsẹ̀ kan wo àwọn sáìtì lọ́tún lósì. Bí n bá ń polówó nǹkan fún yín mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣe fẹ́ẹ̀kì. Ebi táyé bàbá Aláàfin Ọ̀yọ́ bá wọ̀ kì í ṣe ibi lásán o. Dollar Construction la wà yìí láti bí ọ̀sẹ̀ bíi méjì láti ń sọ̀rọ̀ nípa bíi ọ̀gá ológun pátápátá fún ẹkùn tí ó wà ń bí ó fẹ́ kí kábíyèsí ọ̀gá ológun jẹ́nẹ́rà kan ń bọ̀ wá kí kábíyèsí. Bàbá wa kábíyèsí ikú bàbá yèyé. Ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ olórí ọba aládé nílẹ̀ Yorùbá wọ́n ti wà ń kalẹ̀ báyìí. Jẹ́nẹ́rà ológun nílẹ̀ wa àwọn náà wá wọlé wọn tí wọ́n rà ń bí. Ẹ jẹ́ ká wò ta ẹ jẹ́ ká wò ta. Àtẹ̀jẹ́ tí gbogbo ayé ròyìn ẹni ròyìn ṣé àlérò lẹ́wọ̀n ọmọ gbogbo lẹ́wọ̀lẹ́ wá kò pín lọ́dọ̀rí kábíyèsí o.
tó jẹ́ lílá. kábíyèsí general tó wá kí yín ní ìsìn ilé rẹ̀ ní ilé tiẹ̀ ní. àṣẹ o àṣẹ o àṣẹ o àṣẹ o àṣẹ o. àṣẹ o. Kọ́lá lóòtú ní kẹ́ bá wọn ṣàdúrà sí ilé tòun. ọdún kọ́kọ́ kọ́ máa fẹ́ mọ́ bí ó ń jẹ́ ọ́ yóò wọ̀dọ̀ àwìwẹ̀ sí yóò gòkè odò àríwẹ̀ sí àmọ́ pé wọ́n sọ pé kó lọ́wọ́ kó wọ́ kí wọ́n kó dá wọlé àti kó lè bá dìjà kó lè bá dóyún ọmọ aládé lè rí tẹ̀lé ọmọ ẹ̀mí rẹ̀ nípa alábàjá jálẹ̀lẹ̀ ọ̀yọ́dún joyin lọ ikú tí pọ̀mọ́ tí bàbá dúpẹ́ àrùn tí sọ̀mù tí ìyá gbọ́dọ̀ gbìnì pátákó ẹ̀fọn kàkà tí ajá lẹ́nu dùn dúró láti ọyọ́ kúkú jó. kábíyèsí kọ́ báyìí akíyèsá akíyèsá lọ. kábíyèsí o bẹ́ẹ̀ni ibẹ̀ ni. adéwìlé ọmọ lọ́wọ́ yìí. kábíyèsí. bàbá yẹn gbìyànjú sílẹ̀ kan. kábíyèsí. wọn náà ní kó bímọ. ọmọ rẹ ọ̀pọ̀ wọlé tó kọ. àṣẹ. ibùgbé ayọ̀ ní ọ̀jẹ̀. àṣẹ. ìbí rẹ tó bẹ̀rẹ̀ ó parí ẹ̀. àṣẹ. ọmọ ọ̀gbẹ̀dù. àṣẹ. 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 tí ẹ bá ní tí wọn bá yẹn gbé ẹni tí wọn bá yẹn gbé tí wọn lè bá gbé. kábíyèsí. ìdádé tẹ̀tẹ̀ gbé lọ sínú igbó. kábíyèsí kú bàbá yìí. lọ́ọ̀ ní ìjọba gbé dààmú ayé. kábíyèsí. o ò ní ta ilé yìí láti wà. àṣẹ. o ò ní ta ilé yìí láti ṣẹjọ́. àṣẹ. ilé ibùgbé ayọ̀ ní ọ̀jẹ̀. àṣẹ. tí ló bá fẹ́ tó kó síbẹ̀ tó ń gbé bẹ̀ wọ́n mọ̀ rántí ìgbà tí òun gbé mẹ́háyà. kábíyèsí ọlọ́run. tí ẹ gbé pè é àìsàn. ẹ̀gbọ́n ọmọ abẹ kó sùn tó parí bò ní ìṣẹ̀ṣẹ̀ wọlé. tèmi ò ní tèmi tẹ́ni bá wálé ayé Ifá ló sọ ní èjì òkè. kábíyèsí fún bàbá yìí. kábíyèsí. egbò pẹ́lẹ́sì òjìjà. aṣọ àròrò ló pẹ́ lórí òjì lọ́jà. kábíyèsí fún bàbá yìí. torí bá gbọ́ fún àgbààgbà mẹ́fà ṣe ń sọ̀rọ̀ àdúgbò kábíyèsí ayé ṣe ń sọ̀rọ̀ àdúgbò. kí lẹ̀ ń lọ sílẹ̀ ó lé àwọn ẹ̀rọ wọn. àwọn lọ bímọ àwọn lọ kọ́lé àwọn lọ lọ́lá. ikú bàbá kábíyèsí. onírọ̀ ni o gbogbo ẹni tó wálé ayé ti fi kọ́lé o. kábíyèsí. gbogbo ẹni tó wálé ayé ti fi bímọ o. kábíyèsí. gbogbo ẹni tó wálé ayé ti fi joyè o. ẹ máa rẹ lómi adu oyè lẹ́ẹ̀mẹ́wàá kan. ọba wa látọ̀. èmi ò gbọ́ lọ ikú bá látọ̀ ilẹ̀ ilé tó pẹ́ yìí. sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ̀ wà pẹ̀lú ẹ̀ tó pẹ́. bẹ́ẹ̀ ni bàbá. èyí tó wá sí yìí ó gbọ́ àwa náà ló sì kábíyà. àṣẹ. ẹ pẹ́ fún wa. Olódùmarè gbọ́ ò ní ta sọ ẹ̀yin kẹ́ fàdúrà sí bá a ti máa ń sọ ní a lè má gbọ́n a lè má gbọ́n. kábíyèsí. kábíyèsí. ẹ dákun gbà fún wa. kábíyèsí. wàrà ń wúrẹ́ jẹ́ kí lè kó rinlẹ̀ owó tó fi sílẹ̀ tó fẹ́ fi kàn owó wà ní. àṣẹ. ọ̀ní ru òkú ọbẹ̀. àṣẹ. àṣẹ. àṣẹ.
ìyá ìka ti débẹ̀ kó má lọ bá mute ẹ̀. Àtàndá olójú mọ́wọ́ mi mọ́ torí pé ojú rẹ̀ ò ṣẹ́wó ni gbogbo aráyé gbọ́ gbogbo èèyàn ẹ̀ máa ń wádé ní Àtàndá lórí Dollar Construction Nigeria Limited tó kárí ayé àwọn pé Àtàndá ti lù ló ń tẹ gbogbo aráyé gbọ́ ikú tí pọ̀ mọ́ tí bàbá dúpẹ́ àrùn tí sọmọ tí ìyá ò gbọ́dọ̀ gbìn ní pátákó ẹ̀fọn kàkà tí kájà lẹ́nu ní oko àlàkẹ́ ni wọ́n àjíbọ̀rọ̀ máa jẹ́ bí ọ̀rọ̀ yọ àwọn pé àpagbẹ́ bí Ṣàngó bá pa ni àpagbẹ́ ni kábíyèsí Aláàfin Ọ̀yọ́ bí Ọ̀yọ́ bá pa ni àpagbẹ́ ni ọba kú bàbá yèyé olórí aládé nílẹ̀ Yorùbá ni wọ́n wá sí iléeṣẹ́ Dollar Constructions Nigeria Limited níbi tí onípòjìpò ti ń ralé níbi tí onípòjìpò ti ń ralé tí wọ́n ń ralẹ̀ ibi tá a wí yìí kìí ṣe pé bóyá dẹ̀ǹsẹ̀ tàbí nǹkan kan o kábíyèsí wá ṣàdúrà síbẹ̀ ìyẹn ni wọ́n sì bẹ́ẹ̀mí gan ṣàdúrà sílé mi tuntun ní tí mo ẹ̀sẹ̀ rà ń bẹ̀ ìwúre tí kábíyèsí ṣe fún wa lónìí Kọ́lá Olóòtú ọlọ́njẹ́ ọmọ mi tó bá mọ́ mi tán kọ́ mọ́ ọmọ mi èyí ni èyí tó dàbí rẹ̀ ni pé gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Dollar Constructions Nigeria Limited tẹ́ ẹ fẹ́ ra ilé sínú estate yìí ẹ má jẹ́ ó pẹ́ o ẹ má jẹ́ ó jìnnà torí wípé wọ́n ní abímọ lánàá ọmọ ń pè láńgbé wàràwàrà kọ́ mọ̀ ya abímọ lánàá ọmọ ń pè láńgbé wàràwàrà kọ́ mọ̀ ya àsìkò yìí náà lẹ lè ra tiyín ẹ rí i pé látòkè tá a ti ń bọ̀ ntọ́kọ̀ ti ń bọ̀ odidi ìlú kan ni wọ́n fi jin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìnìá Ṣèyí Mákindé ni ló fi ilẹ̀ bíi jin iléeṣẹ́ Dollar Construction Limited Nigeria Limited torí pé tí èèyàn bá ra lẹ̀ síbí tí kì í bá ṣe pé ẹni tó nípọn láyà bí ó rẹ̀ kò lè rí lẹ̀ rà ń bí o torí pé lẹ̀ bíi wọ́n àwọn olówó àwọn mílíọ̀nìà ilé tí mo fi ń hàn lẹ́ẹ̀kan tí kábíyèsí kọ́kọ́ ṣàdúrà sí ilé general ní ọ̀gá ológun tí a bá sì ń sọ̀rọ̀ nípa ọ̀gá ológun òun ló jẹ́ olóòtú àgbà fún gbogbo construction fún gbogbo àwọn sọ́jà ní gbogbo south west wa ń bì àwọn náà nílé ń bì ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ yẹn ọba lu jìbìtì bọ́ bá lo ológun jìbìtì rẹ̀ dópinu mo fẹ́ kẹ́ ẹ fọkàn yín balẹ̀ kẹ́ ẹ sì mọ̀ wípé iléeṣẹ́ Dollar Constructions Nigeria Limited ó yàtọ̀ fún gbájúẹ̀ o ó sì yàtọ̀ fún onípọ̀símọ́tò àbìlọ́kíá iléeṣẹ́ yìí iléeṣẹ́ táwa fọkàn balẹ̀ lórí ẹ̀ ní tá a sì nígbàgbọ́ pé bọ́ọ̀ bá ra lé síbì ò ní kábàámọ̀ ilé lọ́hùn ilé tá à ń wò lọ lọ́hùn ilé ọba alé ni ó ní swimming pool ó ní gbogbo ẹ̀ òòsà òkè jẹ́ńdà bí onílé yìí ẹ̀ta lọ́mọ̀ọ́yà tí onílé jẹ kó tó dà bẹ́ẹ̀ ọmọ yìí gbà lẹ́nu mi kọ́ sọ́dọ̀rin. máa pé òrìṣà látọ̀dá ẹ̀ máa dalẹ̀ o òrìṣà látọ̀dá ẹ̀ máa jiyàn òrìṣà látọ̀dá ẹ̀ máa dalẹ̀ o òrìṣà látọ̀dá ẹ̀
mọ́ jiyàn bí kú bá ń sọ̀rọ̀ àrùn ewì jọ orí sálátọ̀ dá ẹ̀ mọ́ dalẹ̀ mọ́ pé ó alẹ́ jura wọn lọ ó alẹ́ jura wọn lọ Dollar Construction lọ́ba onílé ẹ mọ́ jiyàn o ẹ mọ́ jiyàn o ẹ mọ́ jiyàn o gbogbo ayé ẹ mọ́ jiyàn o ẹ mọ́ jiyàn o Dollar Construction Nigeria Limited lọ́ba onílé ẹ mọ́ jiyàn o èrò oko èrò odò mo ní ẹgbẹ́ o àtọ́tọ́ rere káyẹkáyẹ mọ́kẹ́ máa yà jẹ́gbòde. báyìí ọmọ mi akéwì jáwé. káyẹkáyẹ mọ́kẹ́ mọ́ o káyẹkáyẹ mọ́kẹ́ máa yà jẹ́gbòde gbogbo alára ajérò arọ̀ràngún àgàmọ́ ní ẹ̀mọ́ bọ̀ nílé nílùú Ìbàdàn níbi tí Dollar Construction Nigeria Limited kalẹ̀ sí kò sí irú lẹ́tà ìfẹ́ tí ó sì ń bẹ̀ o Aláàfin Ọ̀yọ́ ọba Adéyẹmí Pankọ́pì ọmọ bírò kẹ́tì fàṣẹ sí ọmọ pé gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ olùlọ́tẹ̀ni mo ní ẹ̀mọ́ bọ̀ ẹni tó bá mọ̀nà ní ẹ̀tẹ̀lé o Dollar Construction Company òǹlọ́bà onílé ní sáà táwa yìí bá mi Kọ́lá Olóòtú ọmọ Àdágbánijà bàbá ti lù lọ́tẹ̀ wọ́n ti fàṣẹ ti sẹ́ mọ́ pé Akọ́láwọlé kò ní rẹ̀rà tí ó lọ́mọ náà Olóòtú ò ní rẹ̀rà tí ó lọ́mọ náà mélòó gan lè rà òótọ́ ní bẹ́ẹ̀ kí ọdún wọ ọmọ inú ẹ̀. bàbá mi Kọ́lá Olóòtú ló ní ẹ̀ máa tú yáyá ẹ̀ máa tú yáyá ẹ fún mi ọjà ní ẹ̀. ambili yẹn wọ́n ní kí n sọ nọ́mbà iléeṣẹ́ Dollar Construction Limited fún wọn +234 80 90 82 1450 +234 80 90 82 1450 iléeṣẹ́ Dollar Construction ilé tí a ní ọwọ́ ara rèé o kì í ṣe gbàtú ẹ̀yọ lé o kò ń ṣe kì í ṣe lè gbàtú ẹ̀yọ ilé tá a ní ọwọ́ ara ní àti wọlé lọ́wọ́ àlọ́hún gbogbo ohun tí wọ́n pè ní security láyé ló pé sínú ẹ̀ gbogbo ohun tí wọ́n máa pè ní security ó pé nú ẹ̀ iná ni o kò sí wàhálà lórí iná omi ni kò sí wàhálà lórí omi ìjà mọ̀ wípé ń bì kì í ṣe pé bóyá omi ẹ̀rọ ni wọ́n mọ̀ dúró dè kí wọ́n tó lomi ó ti o ibi tá a wà yìí bá a bá sì ń sọ̀rọ̀ nípa estate ní Ọ̀yọ́ state yìí mọ́lẹ̀ oṣooṣì àfẹ́ntí ọ̀bá ní lébáláyé kò pé méjì ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí Dollar Construction Limited ilé ìgbádùn ìkànnì ń kọ́ lọ́lọ́ọ̀kan o àwọn lóko àti àwọn èèyàn pàtàkì gbogbo àwọn aráàlú òyìnbó ibi ni wọ́n ara lẹ̀ sí èéṣe tí wọ́n ara lé síbì wọ́n ní wọ́n ń fẹ́ tí wọ́n ń pè ní security èmi yá gbọ́n ọ̀yá amúlétì ọ̀gá sọ́jà pátápátá general ọlọ́run ti ṣe security tèmi wọ́n mọ̀ kó bọ̀ sọ́wájú ilé mi ni tí wọ́n èkú láyé ibi yìí kọjá àbí tó lè ti tafiri security ibi #1 ni bàbá sì ń sọ̀rọ̀ nípa pé à ń sọ̀rọ̀ nípa ìgbàdógóje ni èrò ọ̀wájà kò sí ọ̀rọ̀ nípa pé ẹnìkan wá borí ìwọ̀n yí òun wá wábì òun wá jalè ni àbí òun wá ṣe nǹkan kan tí kò gbófin rú tí ò gbófin mu níbí kì í ṣe irú ibi tá a wà yìí ẹ wo ilé wọn ń kọ́ lọ yìí òòsà òkè jẹ́ ń dàbí onílé yìí ẹ wo bílẹ̀ ọ̀hún ṣe bẹ̀rẹ̀ ilé bí yìí ṣe ibi tí a ti máa lù yàn jìbìtì kò ń ṣe ibi tí à ń parọ́ fún èmi gan Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà mo nílé ń bẹ̀ nílé ìyàwó àwòrán ẹ wo iye ilé tí mo ti ní kí n tó rò pé ibí ni mo fẹ́ máa gbé ó ní nǹkan tí mo rí ń bẹ̀ káwò pẹ́ kí wọ́n ti yá àmúná lọ kó di lálẹ́ káriwo jẹnẹrétọ̀ ọmọ jẹ́ èèyàn ó sùn ìjẹ́rú ẹ̀ dàbí irú bí ò sí gbogbo yẹn o omi central omi ni central gáàsì ni central iná ni tó jẹ́ pé kò sí kí wọ́n múná lọ owó bẹ́lẹ́ ń já báyìí náà ni ó sì náàyàn owó bébè báyìí ni ọmọ náàyàn ṣé ẹ mọ̀ pé àìfẹ̀lẹ̀ kíbò sí láìfẹ̀sọ̀jó nítorí wípé àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ kábíyèsí wọ́n fẹ́ wá ṣàdúrà síwájú yìí kábíyèsí.
major entrance to the estate, and this is the security house to the estate. This is the major entrance to the estate, and it's a 5 hectares estate, 5 hectares, which is 50,000 square meters. And we are going to have different facility in the estate. We are going to have asphalt road. We are going to have a security post. We are going to have a clubhouse. We are going to have a gym and a swimming pool. And we are going to have a school, primary school, so that those that are living here, they don't need to go outside to attend school. We are going to have a Wi-Fi for every household. And we are going to have street lights. It's going to be a very beautiful estate, Kabiyesi. Maybe we can now go inside. Bàbá wa Kábíyèsí, bàbá ń sọ̀rọ̀ nípa estate nílẹ̀ Yorùbá nílẹ̀ Tònítọ́mọ́ mi ò sọ ọ̀la o ní àwọn facility tí ó wà nù bí kò tí ì sí estate kankan ní ọ̀dọ̀ wa ń bì nípínlẹ̀ Ọ̀yọ́ wa ń bì yìí tó lè fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ẹ̀ nítorí wípé àwọn ẹni mo bi wọ́n léèrè pé èyí ṣe tí wọ́n gbé nǹkan tó dáa tó báyìí wá wọ́n ní ọlá Ọlọ́run ọlá Kábíyèsí ọlá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní ló fún wọn nílẹ̀ wípé kí mẹ̀kúnnù náà máa ṣe bí ọba káwọn mẹ̀kúnnù náà máa gbé pẹ̀lú àwọn ìjòyè wípé torí tẹ̀yìn ọba ara lẹ̀ ń bí ẹ mọ̀ wípé àdúgbò bí náà ń pè ní Jẹ́ríkò di ìsìn kèé ṣe àwọn olówó ló ní gbogbo bí àwọn olóṣèlú ńláńlá àwọn èèyàn ńláńlá ṣùgbọ́n wọ́n wá mú ayé dẹrùn fáwọn èèyàn wípé kó lè bá a dá bàbá wa ẹ ṣàdúrà fún gbogbo àti ọba ara lé níbí wípé kí wọ́n gbé pẹ̀lú ìtura amúyín wá lónìí ẹ̀yin náà fojú rí kìí sọ̀rọ̀ nù fọ́tò mọ́. ẹni lákọ̀ọ́kọ́ náà ọmọ mi tí ó ti dábìrà sábùjá tó pọ̀. ó ti dábìrà sábùjá tó pọ̀ bẹ́ẹ̀ ni. ó sì súnmọ́ mi. Kábíyèsí Ọlọ́run. àjọ máa ń sọ̀rọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ tí yẹn bá sọ ó fi tọ́ lọ́wọ́. Kábíyèsí Ọlọ́run. gbogbo ọkàn mi ni pé mo ti sọ fún mi ìyá lẹ́ni tí ó lè wà pẹ̀lú rẹ tí ó ṣe ìjọba ẹ̀ṣọ́ yọ̀tọ̀ wà sọ. ó lóun ò lérò nígbà tí a wà lánàá tí èso ni. Kábíyèsí Ọlọ́run. àbẹ́nìkan wí ó wò ṣàkún pé ilé tó kọ́ fún ara rẹ̀ òun fún ara rẹ̀ tó kọ́ tó síta fún ara ọjọ́ gbọ̀n lọ fún ara ẹ̀ tó kọ́ lé lájẹ́ l'Ábùjá tó kọ́ nígèrè ó wà ní wàrà tábìjà wọn náà mi ní máa gbé bẹ̀ àti bàrà tí ń bàtà mi náà nílé kékeré l'Ábùjá mi gbé bẹ̀. torí orí adé ò ní sùtà. Ọlọ́run wá gbé orí rẹ̀ kankan ọ̀nà ara lọ́lọ́run fi gbé orí rẹ̀ wá sọ́yọ̀ yìí. Kábíyèsí. tó wá dábìrà inú wa dùn. Kábíyèsí. wọ́n á sọ fún pé gbígbọ́ náà sì fẹ́ ẹ̀ dákun ó lè má mà bó ṣe jẹ́ ọmọ mi ni ó sì dá bẹ́ẹ̀ má jẹ́ kí lójú òbá sójú. má jẹ́ kó wọ́n yẹ o. Kábíyèsí o. mo ṣe ṣètò mi náà ni kò sí bí owó òsì ní wọn ẹ. àṣẹ. àti lọ sí báńkì tó bá lóòótọ́ irú àwọn bíi mákindé ẹni fẹ́ kó náà lówó lọ́wọ́ ni kì í ṣe òtòṣì. Kábíyèsí. tó bá náwó báyìí torí mímọ̀ rẹ tó sì fi hàn bó ṣe lówó ni bó ṣe yọ gbà fún ẹ. tó bá sọ pé o ní àwọn alátìlẹyìn bíi báńkì kankan ìjọba ni yóò fọgbọ́n wádìí ńbẹ. Kábíyèsí. ló wá sọ pé kó tó bẹ̀rẹ̀. a fẹ́ bẹ̀rẹ̀ kínní yìí o. mo ní kó lọ bẹ̀rẹ̀. bàbá ǹjẹ́ náà wo ojú títì yóò ní pọ̀ jù títì tó lóun wọn làjá òkèun tí wọ́n dọ̀dà tí sọ́dà ọmọ yọ̀kùlù ńbẹ̀. lọ́pọ̀ jù ṣùgbọ́n gbìyànjú ti èkó kò lè gbọ́n ju ẹlẹ́dàá rẹ̀ lọ. nǹkan amáyédẹrùn. kò lè gbọ́n. ju ẹlẹ́dàá rẹ̀ lọ. ẹni tó lóun bá ní òun tó tẹ̀yàn sí yóò kọ́kọ́ wo lára rẹ̀. tí ó bá lóun fẹ́ ṣe tí wọ́n bá lọ ohun tó ti ṣe l'Ábùjá. láwọn nǹkan ribiribi. èèyàn tó fi ìfọkànbalẹ̀ fún yàn. Kábíyèsí. tòró láwọn àtijọ́ wa àtijọ́ ṣiṣẹ́ rí o èmi àtijọ́ ṣiṣẹ́ rí o nígbà nísọ yẹn tó bá lóun ó sì títì nígbà tí èsè pé àríbí pani yóò gbé àwọn tó mọ nǹkan ṣe tí ó nà ìfẹ́ pé èèyàn mọ̀ pé kò ṣe kò ní. n kò jẹ́ kó ọjà mọ́sẹ̀ tiẹ̀ náà. ó wá ní kí n ṣàdúrà fún àtọwọ́ pẹ̀lú ògbó Ọlọ́run àṣeyọrí Ọlọ́run kò ṣe. àmín. gbogbo ẹnikẹ́ni tó bá fowó lẹ̀ níbí kò ní dègbé. àṣẹ.
àní fi wọ́n ṣe àwátì káwọn àṣẹ tí bá sì ń bẹ láyé owó rẹ̀ mọ̀ wá ń bí ọlọ́run sí àmín ní àsìkò tí ó ṣe òun gan ìdíwọ́ níwà àmín àtọmọ àtayẹ ẹni ọmọ dáadáa ó ní ìfọkànbalẹ̀ kì í lóde ọtí kì í lè dòdò tó bá dọ́fíìsì ẹ̀ òun ní tó bá wò ó tó bá dọ́fíìsì pa ṣé ìwọ yìí náà jáńjálá yìí. lọ ọ́fíìsì tó báyìí. lọ ní ọ́fíìsì báyìí. kábíyèsí o tẹ́ ẹ máa gòkò tẹ́ ẹ máa sọ̀kalẹ̀. kábíyèsí o. atókìlé tán ni. bẹ́ẹ̀ni. ó sì ní àwọn tó ẹyẹ tí gbogbo ẹni tí ó bá wà ra lẹ̀ ń bí oríire lẹ́sìn pẹ̀lú òkú. bẹ́ẹ̀ ni gbogbo nígbà tí àwọn ọba tó ṣèjọba wa tẹ́lẹ̀ wọ́n ní GRA lẹ́kọ̀ọ́ wọ́n ní GRA Ìkẹjà wọ́n ní GRA Lásàbà àti ètò oníjọba mi kò tún dá GRA mi lẹ̀. àkèésí kábíyèsí ọlọ́run. GRA tí wọ́n sì ṣe gbogbo ní ẹ̀ duplex ni bọ́ngálò. àwọn aráàlú èbó ni a máa kẹ́yìn olórí wọ́n ń kí yín lórí kínní wọ́n ní a máa kí yín. ẹ wá rí ilé ilẹ̀ ní gbogbo tó wà ní gbogbo GRA tí ẹ ṣe nígbà àwa mọ̀mọ́ ní pẹ̀tẹ́sì lájèmí pẹpẹtà bá yọjú pẹpẹ atẹ́gùn ọmọ fẹ́ ṣe àfẹ́rẹ́ àlàáfíà. kábíyèsí ọlọ́run. àwọn Yorùbá tí wọn bá máa sọ̀rọ̀ aṣọ ni wọ́n ní olówó ní òkú bẹ́ẹ̀ ni olówó náà yóò kú. olówó ní òkú rẹ̀ àforítì ní ọ̀pá mẹ̀kúnnù. àforítì náà yìí ń jẹ́ kí ẹ̀ ní lọ́wọ́. tí jẹ́ èèyàn jọrọ̀ ayé. Ọlọ́run ó fi gbogbo àlọ́rọ̀ ayé. bàbá ẹ̀kú àgbà eléyìí a bẹ̀rẹ̀ rẹ̀ ní nǹkan bíi oṣù kan àtijọ́ mọ́kànlá ńlọ́bẹ̀rẹ̀ yóò sì parí títí oṣù méjì lónìí wọn kó gbogbo nǹkan kò ṣe mọ̀ ní sínú ẹ̀ swimming pool ni o igbá ni àwo ni o nígbà tá a bá rí bí lóṣù méjì gbogbo ẹ̀ ó ti wà ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run lágbára Ọlọ́run. Viva!
àwọn ayaba ibẹ̀ ni wọ́n wá wò yìí ibẹ̀ ní èlé tí kábíyèsí aláàfin Ọ̀yọ́ tí wọ́n rà fún kan nínú ayaba ilé oní swimming pool ilé olókè tó jẹ́ pé ó ṣòro rí fín ni bàbá wa wò bàbá sì wá ṣàdúrà sí nǹkan ju nǹkan lọ ọkọjá bẹ́ẹ̀ sókúta náà lè fi tó láti lẹ̀ báyìí. bẹ́ẹ̀ ni òkúta ni and hardcore tá a tò sí òun lẹ̀ ń wò yẹn. tí ó jẹ́ bíi German floor. bẹ́ẹ̀ ni. ọ̀dà kábíyèsí fẹ́ ṣàdúrà fún ilé olórí ọlọ́mọdé èèyàn béèyàn burúkú gbé béèyàn ó tiẹ̀ gbélé kéèké pé Taofik ọ̀pàyàwó rẹ̀ ẹ̀yà ará àdúgbò ẹ má dáwọ́ irú ẹsẹ̀tì bíi béèyàn bá yọjú nǹkan rẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan rí láàárọ̀ yóò ra yaba yóò rè èèyàn gidi ń bẹ̀. Yes. Àṣẹ. Àṣẹ. Ọlọ́run ṣe ní ìbùdó ayọ̀. Àṣẹ. Òun ló kọ́kọ́ fún wa ní ọmọ mẹ́ta. Kábíyèsí. Kábíyèsí kú àbáyé. Ẹ̀ta oko. Ọlọ́run ló kọ́kọ́ sí. Ojú wa ni ó wà sí tí gbogbo wa ṣáàjọ wá sí ilé. Bàbá wọn ní ìbẹ́ta tó kọ́kọ́ wá ní Nàìjíríà yìí wọ́n ní ìlú Ọ̀yọ́ wọ́n ní ló ti bẹ̀rẹ̀. Wọ́n ní Ọ̀yọ́ ìní fi ń sọ pé ará àsokùn. Ajíṣe bí Ọ̀yọ́ láríṣẹ́ rọ̀ mọ́ pa. Ìsokùn wà lọ́yọ̀ọ́. Ìsokùn wà lọ́yọ̀ọ́ tí wọ́n ń pè lẹ́ta oko. A ti lọ ṣe ètò ní Igbóọrà a fi sọ bí ìjẹ́ a sì ti ṣe ìyá Aláàfin tó jẹ́ pé ìyàwó rẹ̀ kíní ó bí méjì ìkejì ó bí méjì ìkẹta ó bí méjì ìkẹrin ó bí méjì ìkarùn ó bí méjì. kì í ṣAláàfin àkọ́kọ́. méje àwọn ayaba méje. Nínú Aláàfin. Nígbà tó tún di ọdún kẹta tó tẹ̀lé wọ́n tún bí méjì ìbejì wa jẹ́ 54. Ìbejì wa jẹ́ 54. Ó sì kọ́lé fún gbogbo 54 náà. Bàbá ẹ ṣàdúrà fún mi èmi náà láìkì ìbejì bàbá èmi náà láìkì ìbejì. Ayaba ìyá ẹ̀ta àwọn tó ní ìyá ẹ̀ta tó ní ilé tá a wà yìí àwọn báwo nínú yín ṣe rí lónìí Ayaba. Kábíyèsí. Kábíyèsí wọn ṣe nǹkan tó jọ mí lójú. Kábíyèsí. Mo àtẹ̀wọ̀n àti dọ́là tọ́jú kan pa tọ́jọ́ ń dé pé mo fẹ́ rú nǹkan báyìí. Surprise wọn fi ṣe fún yín lónìí. Bẹ́ẹ̀ni. Kábíyèsí bẹ́ẹ̀ bá wo ìpìlẹ̀ eléyìí bó ló ṣe rí lára yín. Ó solid gan ẹ bá ti rí gbogbo ẹ ti máa. Ó solid. Ọ̀dà ẹ̀mí yín ní ògbé bẹ́ẹ̀ o àjọ sí ni o ẹ̀yìn bá a ṣe ń sì ti yín láàmú sí tiwa náà àdúpẹ́ o ẹ bá wa káwọn ẹ̀ta oko. No problem now. Gbọ́mọ ẹ̀kọ́ kéwì díẹ̀. Gbogbo aráyé máa ń gbọ́ o. Gbogbo èèyàn mo ní ẹ̀fì ìdéràn orin mi. Akọ́dáwọlé olóòtú ti di ọmọ Adábánijà. Bàbá mi eré rà.
káwá sọ pé yọrẹ tí ẹ lọmọ nù gbogbo ayé ẹ máa ń bọ̀ wá o lórí Dollar Construction Nigeria Limited ibẹ̀ wọ́n ti ń talẹ̀ kó pójú òun o ibẹ̀ wọ́n ti ń talẹ̀ tó kójú òṣùwọ̀n ọjà rẹ̀ dájà ńlá dájà ṣe é ti gbọ́ o dájà ńlá dájà gbogbo aráyé gbọ́ ewì gùn dájà ńlá dájà gbogbo aráyé gbọ́ mo ní ẹ máa ń bọ̀ lọ́dọ̀ tiwọn wọ́n sọ pé tọ́jà bá sí létí paramọ́ lẹ̀ bọ́rọ̀ òde ẹ̀kọ́ láwọlé o eléré kéékèèké ò gbọ́dọ̀ mọ ṣeré níta Dollar Construction Company ó jáde ikú ẹlẹ́rìí mo ti débẹ̀ mo mọ tó wọ́n ń wí ẹ̀kọ́ láwọlé mo débẹ̀ mo mọ tí owó ń sọ Aláàfin Ọ̀yọ́ ti débẹ̀ ó jáde. Aláàfin Ọ̀yọ́ nílé nì Kọ́lá Olóòtú nílé nì ọ̀gá ológun pátápátá fún South West wa ó nílé níbi tá a wà yìí jẹ́nà nílé níbi tá a wà yìí. gbogbo yín kí ló wá kù o ẹrù kankan ò síbi kankan wọ́n sọ pé tí ọmọdé bá débi ẹrù yóò bá ní gbogbo yẹn máa ń wí ọ̀gá ológun nílé níbí yìí o. Security wà. Security tó pọ̀ jaburata Adéyẹmí Àtàndá mọ́ banja wọn lọ́wọ́ ẹ̀bọn lẹ́ẹ̀kún ọmọ Bírónkẹ́ Adéyẹmí bàbá mẹ́ta Àtàndá bàbá àbẹ̀jà Àtàndá wò mí Àtàndá ṣe òun lọ rẹ̀ bọ̀ ọ̀sùn fífà rẹ̀ bá fọ ọ̀rẹ́ tátọ̀dá òfòrẹ́ ńkọ́ mo sọ pé Àtàndá máa wò mí mọ́ ojú rẹ̀ ọ̀sẹ̀ wo ni. ọ̀dà ẹja bá aláṣẹ àgbà ẹjẹ bá aláṣẹ àgbà fún iléeṣẹ́ Dollar ẹja bá wọn sọ ẹja dúró báyìí náà òkè àràfà àwọn ojú mi kò yọ ọ̀sẹ̀ tó kọjá oyè ọ̀sẹ̀ tó kọjá nù. Yes aláṣẹ àgbà fún Dollar International ẹ bá wa pa rédíò àwọn security yẹn pé wọ́n kí wọ́n wá gbà. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu àwọn oníkòjìpò àwọn aráàlú òyìnbó sì ti ya lu bí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè fún rírà bá a bá bí ni àwọn àǹfààní wo lẹ tún sọ pé wọ́n jẹ táwọn èèyàn máa jẹ bí àǹfààní. ẹ ṣeun. ẹ súnmọ́ wọn. ẹ ṣeun gan ẹ mọ̀ pé àwa tá a lára bá kí n lè sọ̀rọ̀ jù. olè ìpolówó èlé sọ̀rọ̀ Ọlọ́run sáà ṣe wá lásán. so ibi báyìí is a place to reckon with. ìtumọ̀ pé ibi tí èèyàn máa fẹ́ kán mọ̀ pé ibi tó ń gbére. ẹ mọ̀ pé téèyàn bá ń gbébì kan tí ọ̀rẹ́ bá lóun bọ̀ wá kí n lé yóò nù dúró dèmi sóò tẹ̀ ẹ̀ báyìí báyìí màá wá bá ẹ̀ ń bẹ̀. kábíyèsí. torí yóò máa fi lé ẹ̀ pamọ́. but ibi báyìí àwọn èèyàn náà rí àwọn tí wọ́n ń ralé sí bíbá yìí kì í ṣe àwọn tá a lè lọ fowó bẹ̀ kó wá. a lè fowó bẹ̀ Brigadier General kókó wá. láéláé. a lè fowó bẹ̀ Aláàfin pípọ́n wá. láéláé. àwọn èèyàn náà ti rí fúnra wọn. wọ́n sì rí ilé Kọ́lá Olóòtú ń bẹ̀. wọ́n sì rí ilé Kọ́lá Olóòtú tí Aláàfin ṣàdúrà sí tí ikú bàbá yèyé tó ṣàdúrà sí ilé Kọ́lá Olóòtú. We are happy to bring this project to Oyo State, Ibadan. And secondly, Aláàfin said something tínú mi dùn. Aláàfin wọ́n sọ̀rọ̀ kan ọ̀rọ̀ tó ń dẹ̀ sọ ni wípé wọ́n ti rí ká ti ṣiṣẹ́ ní Àbújá. bẹ́ẹ̀ ni. bọ́pọ̀lọpọ̀ wa ò bá rí àgbàlagbà wọn sá lè parọ́ ọba tún ni wọ́n wọn sá lè parọ́ wọ́n ti rí wọ́n débẹ̀ wọ́n rí so ti yẹn yẹn. àwọn facility wo ni àwọn nǹkan táwọn èèyàn máa jẹ láǹfààní nínú bíi Dollar náà lẹ̀ ń wò yìí o nǹkan dùn kan lọ nǹkan gbé nǹkan hánu ibẹ̀ lẹ̀ ń wò yìí o bílẹ̀ yẹn ó ṣe rí tí wọ́n bá parí ẹ̀ ní swimming pool ni o ìgbàdógóje ni o èrò ọ̀wájà ni o nǹkan kan ni o ẹ sọ̀rọ̀ ẹni nípa aná kò ní síyọnu ẹni nípa security kò ní síyọnu àwọn nǹkan wo ni wọ́n tó jẹ láǹfààní. kò sí nǹkan a máa ṣe títì ọlọ́dà tó máa da gerege. títì ọlọ́dà bẹ́ẹ̀ni sínú gbogbo àtẹ̀yìn. àtẹ̀yìn àti títí láti títì ìjọba títí débi báyìí títì ọlọ́dà ni ló máa wà ń bẹ̀. Secondly, a máa ní public swimming pool tó máa wà níbi club house pẹ̀lú gym house. tí kálukú lè wá wẹ̀ ń bẹ̀. bẹ́ẹ̀ni in case ìwọ tó bá ra 3 bedroom. tílé rẹ ò ní swimming pool bíi tọ̀dọ̀ wa. tílé tí ò ní swimming pool bíi ti tọ̀dọ̀ àwọn Kọ́lá Olóòtú òwò náà wà ní swimming pool títí ẹ gan tóbi ju títí wọn lọ. Ọlọ́run ọbẹ̀ nìkan nínú jẹ́ tó jẹ́ general. bẹ́ẹ̀ni Ọlọ́run ọbẹ̀ nìkan nínú jẹ́ and ìwọ tílé ò bá ní gym public gym wà ìwọ tílé ò bá ní cinema public cinema wà àǹfààní kan lè máa jẹ the only difference wípé
ìwọ wà kàn kúrò nílé ẹ̀ wà lọ sí club house tí àwọn Kọ́lá Olóòtú tí àwọn máa wà nínú ìyàrá títí wọn láti máa jẹ gbogbo gbádùn yẹn. That is the only difference tèmi rí ń bẹ so ti yẹn yín. And ẹ̀yin tẹ́ ń béèrè fún nọ́mbà dọ́là +2348090821450 +2348090821450 nọ́mbà dọ́là nu fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ máa pè wọ́n. Kí lẹ lẹ́sìn pa security yẹn náà. security àwọn fẹ́ǹsì yìí gbogbo ẹ̀ ló máa ní. gbogbo ibi tó ṣe birikiti yẹn ní kíní máa wà lórí ẹ̀ kámẹ́rà. iná sì ń bọ̀ nbẹ̀. iná sì ń bọ̀ nbẹ̀ security wire tó máa ń níná yẹn ó ń bọ̀ nbẹ̀. so that tí any movement bá wà kámẹ́rà máa pick ẹ̀. Secondly iná máa tún ṣọ́ọ̀kì ẹ̀. kí àwọn security kó tó wá gbé tí ò bá tí ì kú wa kó tó wá gbé kúrò nbẹ̀. kọ́gà ológun ó tó pé òun wá fẹ́ ra lé síbi òun fẹ́ irú security àǹfààní mo rí àwọn mọ́sìnì power bike ńláńlá tẹ̀ ń kó jáde kúrò nù tírélà ń jò ní ìkílẹ̀ fẹ́ fìyẹn sí. àwọn yẹn tí wọ́n máa fi máa monitoring la máa ń pè àwọn yẹn ló máa monitor gbogbo fence. iṣẹ́ tí márààrún ọmọ ṣe nù. bẹ́ẹ̀ ni àwọn ló máa monitor gbogbo fence. tí ó máa lọ tí ó máa bọ̀. tí ó máa lọ tí ó máa bọ̀ to show wípé tá a bá tiẹ̀ rí anybody bóyá láti ilé títí wọn bóyá ọmọ ọ̀dọ̀ ni ó wá jáde ó fẹ́ wọlé mi a máa lè rí láti sọ pé kí ló fẹ́ lọ ṣe nínú ilé báyìí báyìí ẹ mọ̀ pé rape wà níta gbogbo yẹn la máa curve níbí báyìí kò ní jẹ́ pé ẹnìkan mẹ́nìkan mọ́lẹ̀ ẹnìkan mọ́lẹ̀ mọ́ra ògiri ẹnìkan mẹ́nìkan mọ́lẹ̀. ẹni ẹ̀wá ẹ̀ ń sọ̀rọ̀ nípa pé ẹni bí Èkó ṣe kú fọ́fọ́fọ́ ẹni máa bà yín lẹ́rù ẹni ìjọba sì ti ṣètò amáyédẹrùn wípé béèyàn bá gbé mọ́tò rẹ̀ sí Èkó tó bá gbé mọ́tò rẹ̀ sílẹ̀ ń bí tó bá fẹ́ lọ ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ 45 minutes ni ó lò nínú rélùwé òní náà tí wọ́n ṣe nìsín. tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní December yìnyẹn òun ṣe nǹkan tí wọ́n lè. kìí ṣe story mọ́. kìí ṣe story náà pé báyà a máa sọ pé irọ́ ni o ó wà lẹ́kùlé mi kékeré kan trade ti wà from Abuja from Ibadan to Lagos tó jẹ́ pé tó bá ń ṣiṣẹ́ ní Èkó tó ń gbé níbí báyìí ẹni tó wà ní Ìkẹjà kó tó dé Island ẹ̀yin máa ti dé Island tẹ́tí máa ṣiṣẹ́ lọ. bẹ́ẹ̀ ni ẹ ti dé Ìbàdàn. ẹ ti dé tó bá pé ẹ̀ ń bọ̀ láti Ìbàdàn ni ẹni tó wà ní Island tó ń ṣe Island ẹ̀yin ó ti débi iṣẹ́ yín Ìkẹjà bẹ́ẹ̀ ni tílé kóòmù tó débẹ̀. ẹ ti máa sùn ní Ìbàdàn ẹ tó sì wà ní tó ń lọ láti Island sí Ìkẹjà yóò sì wà nínú ẹni wọ́n ṣe car park sí támínà rélùwé débi pé bẹ́ẹ̀yàn bá gbọ́kọ̀ rẹ̀ bẹ́ẹ̀ wọ́n tún bá fọ́ kó tó dé ní lọ́fẹ̀ẹ́. bẹ́ẹ̀ ni náà sẹ́ẹ̀rì ìjọba tó wà ń ta yìí kó má di pé báyà à ń sọ̀rọ̀ ìjọba jù. kó má dàbí ìpolówó. kó má dàbí ìpolówó fún ìjọba they mean well for the citizens. so ti yẹn tẹ́ bá páàkì mọ́tò yín sí Àbújá fún sí Ìbàdàn for instance tẹ́ ń lọ sí Èkó lọ ṣiṣẹ́ ẹ máa páàkì mọ́tò yín tẹ́ bá dẹ̀ close ní 6 o'clock tẹ́ ń padà bọ̀ sí Ìbàdàn ẹ máa wá gbé mọ́tò yín padà ní terminal ni all over the world bọ́n ṣe ń ṣe náà nìyẹn the same thing the government is doing here. kábíyèsí. lẹ́yìn yẹn nǹkan tó yẹ ká tún fojú sùn dáadáa òun ní dry port tíjọba àpapọ̀ tó ń ṣe lọ́nà mọ́níyà. ibẹ̀ ni dry port ó wà. báyìí ibẹ̀ ni dry port ó wà. ẹni tí a bá lóòdù tán láti Èkó gbogbo kọ̀ńténà pátápátá inú rélùwé ni ọmọ wà. bí ship ṣe ń bọ̀ láti anywhere in the world. wọ́n máa já sínú rélùwé. Europe ni o America ni o Asia ni o anywhere tó bá ti ń bọ̀ Middle East ni o tó bá ti ń dé Èkó báyìí wọn ò ní já wọn kọ̀ńténà yẹn kalẹ̀ sẹ́kọ̀ọ́ wọ́n jálẹ̀ sínú train máa gbé wá sí dry port. tó wà ní Ìbàdàn bí. tó wà ní Ìbàdàn ní kálukú ọba máa lọ náwó gbé tiẹ̀. ní Lálùpọ̀n oníkálukú máa lọ máa gbé títí ẹ̀ àwọn expatriate tí ó wọlé bẹ́ẹ̀ bá ra lé níbí báyìí tí ò bá fẹ́ gbé bẹ́ẹ̀ owó gidi ni ó fi gbé kalẹ̀ fáwọn expatriate náà. bẹ́ẹ̀ ni. tó wó gidi tó jẹ́ pé expatriate rẹ̀ àwọn òkè sanwó ọdún kọ̀ọ̀kan. àwọn òyìnbó wo lẹ́ni ẹ dáṣẹ́lẹ̀ sí gbogbo ọ̀nà tó géètì láti tó géètì ẹni tẹ́ fẹ́ẹ̀ dẹ́kọ̀ bẹ́ẹ̀yàn fẹ́ filẹ̀ ṣògùn kò fẹ́ẹ̀ lè rí ń bẹ̀ mọ́. bẹ́ẹ̀ ni sẹ́rí from Lagos to Ibadan ìjọba Ọ̀yọ́ state wọ́n ní free trade zone tí wọ́n ní síbẹ̀ ẹ lọ bẹ̀ fúnra yín ẹ lọ wò àpolówó fún wọn o but àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ ibìkan ni wọ́n gbé o torí wọn ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ wọn kàn sí ṣiṣẹ́ ni ibìkan ni wọ́n gbé o ọ̀nà Ìbàdàn sẹ́kọ̀ọ́ náà ìjọba ní industrial estate síbẹ̀
àwọn tí wọ́n wà á ṣiṣẹ́ ibì kan ni wọ́n gbé o kó tètè take advantage so that kí àwọn expatriate yẹn kan lè rí ọ̀dọ̀ ẹgbẹ́ sí. ọ̀dà ẹni ẹ̀ wá ẹ tún gbọ́ nọ́mbà abẹ̀ lẹ́ẹ̀kan sí i +234 80 90 82 14 50 +234 80 90 82 14 50 ẹ pé alága àgbà fúnra yín ni mo fẹ́ kẹ́ ẹ gbé pàápàá jùlọ àwọn aráàlú òyìnbó tí wọ́n fẹ́ pè yín wọ́n ní ṣé nọ́mbà yẹn wọ́n ní ṣé ó ní whatsapp. ó ní whatsapp. ẹ sì lè pè wọ́n lórí whatsapp bọ́ bá wù yín. bẹ́ẹ̀ni wọ́n lè lọ sí sáìtì wa www.dollarconstruction.net láti lọ chẹ́ẹ̀kì. www.dollarconstruction.net. adúpẹ́ ẹ̀pẹ́ òkun èyí la mú wá fún yín lẹ́ni ẹ pàdé mi lórí rédíò lọ́la tá a mọ̀ tún fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ń pa ẹ̀ kìí ṣe dẹ̀ ń ṣe mọ́ o nàláì níjọ nàtúrù ọba kọjá mọ́yàn lọ èyí mọ̀ nàtúrù lélẹ́yìí o mo fọ́kọ̀ mi sí mo sáyẹ̀nsì tèmi náà tiẹ̀ nílé ń bì wọn ò bíráìbù mi wọn ra lé ní o mo rà á ní o. bàbá jáwé.